Awon Afemisofo to payan repete ni Soosi Owo. Afefe to Kaso ni Yaara loro yi o. Awon osele pa ma koja oruru eyiri afin derubo loro ni. Oruru eyiri ni sele pa niyan to sele ni Soosi Catholic St Francis to wa lowo nipinle Ondo lojo Eko ose yi. Oruru eri nile Yoruba o. Sugbon ko sele ri ti wa sele bayi. Afefe buruku ti fe ko Kaso ni Yaara. Afi ka awon eyan ti won wo ti won sorun ma safira. Looto ijoba ni ka awon araalu fokan bale. Ki won ma suronu ati gbesun ki won ma sofin lowo ara won lati fi aje awon amokun sika ti enikeni ko ti mo yi won lawon yo mu won sekun sugbon se be na lo se derun lati fokan bale nigba ti eyan ba fe lo josin ni soosi to tun ronu pe ko ma gba beje rorun ojiji abi ta ni ko mo pe isele opin ase yi yo di soosi lilo awon eyan ku nitori iberu ti wa lokan won ki se nilu awo nikan won nibi ki bi lagbegbe ile yoruba ni nitori iku tin koju be ni owe nla lo npa fun bi yan ba si tun ro siwaju to ro seyin ton yo mo pe soosi ni kokko ni aboko si lojo ti won ba fe waju se ku fun won ni mosalasi eyikeyi ni bikibi won ni so fe eyan bi won se wole were lojo aiku ti won so dojo ku repete be na ni won tun le se awon afemisofo ko mo ibi kan ni le owo won ti se be owo mosalasi daada ri nile hausa ti won pa yan lo bi rere bo ba je ero be si wa lokan won lasiko yin ko ta leyan to le so iku to npoju gbe eni loro yi owe gidi lo npa fun ni awon eyan josin lowo won ti ti mura ti ma lo sile won nigba na la won gbe won ya wo soosi loju osan ti ki soro won sina obon bule fa won to npe oba to ni won awon afemisofo yi ko beru olorun oga ogo ibi ti won yo beru eyan won se be doju bo pa awon eyan to n josin lowo won wojo omo kekere jojolu ti ko lese lorun won woju arugbo to wo oju rere olorun de soosi lojo ogbo won woju oko ti won fi yinban payawo be ni won ro tiyawo ki won to fiban fo ori oko eje eyan wa nse bala nile ile soosi ori olori opolo lopolo nse be foju won de ni gbangba ah iran buruku ti ko se wo ni o bo se gbemejo loju eni to be lo bayan lokan je nigba ta won ti won fese ara won rin lo si soosi ti won de ro mosuari awon to padanu eje lowo ibon won deni ti won tori won bebe eje pe ka awon eyan wa feje sile fun won ma ba se beje rorun awon araalu ti ko ba tun feje sile nko pupo awon ti won jo sise ijoba ko ruwo osugba won ni ko seje lara awon tawon le fi sile fe nikan nigba tawon ko ruwo osugba ebi tawon yo ruwo jeun ibo la awon yo ti leje lara awon elesin toro kan lo dide lojo keji sele won si wode kiri won lawon fe idaju ododo lori ikolu yi won lo to ge alubata kan ki tun darin ile gbogbo lo kan gbirin gbirin fekun nitori awon kan ti won kon wo sosun ti won so ikoro saye awon eleni orin ewo la wa fe ko si gbedu eyi ju iroya wa wo na lo iroya wa wo n ton sele nile yoruba lowo lowo awon kan ni fulani lo wa ni di oro awon mi ni mali ni won ti wa okun kan se ogun ni libya ni ibi yowu ti won ti wa ma ko lo se koko koko si wa won ti wa na won ti sose ti won fe se iru eyi ko se ni sele mo lopon to ye ka gbajumo nigba ti ile oluwa ko ba laabo mo nibo lo tuku ti eyan yo doju ko ba si ni adura nikan la fe ma gba ta ka wolewo le je pe abu fese rin le si latodo awon to n so lori wa afefe to n damu ologi ko ni ye fun ma safira ni o araalu papa ko gbodo sun asunpiye lasiko yi ki kaluku ma rin pelu ofura be ba kefin kini kan to le do mi alaafia iluru asare fi to agbofinro leti ke foju sori bi alakun ki kaluku ma sun asun para ileri ti gomina protimi akeredolu to se leyin to fe don ko rin won si sele yi o ni reti awon eyan pe bo se le wo kori owo yo te awon ti won sise bi yi afi ko ya ri be o awon kan ni nitori akeredolu n fa motekun koju awon fulani isele yi se waye won ni awon eyan na wa mo won wa gbesan lara gomina ni eyi to wu ko je ko so mo laabi eyan ti yo laju e sile ka awon eyan kan ma ku ara ilu e laya soke bo ba je esi ija ti akeredolu ba awon ja lori otito na le yi a je pe ina ko ti tan laso na ni eje ko ti tan le kona ba akeredolu ba n jagun eyi ki ijoba apapo na ma safira ibada ki won ri tara ilu ro ki won ma fi gbogbo alamo ri won sori ibo 2023 lasan awon ti won yo sejoba le lori won ko fokan ba le o iku ti n ka won mo soosi afaimo ko ma de mosalasi afaimo ko ma ka won mo yara
ki won ma ma pe ni eleni bi eran aba gbogbo eni ti sele owo kan kedun eledumare yo ro yin loju yo dekun aburu awon agbegbon payan ti won wa lawuja wa are buhari atawon eyan re ari se larika o arika ni baba re gun nibi to de yi na lu njohun ipa niyan wo yi tu apero se bi ojo keji re ti se monday lawon ajunigbe tun ya west state kun ti won pe ni jenin estate labuja ti won fi wakati meta dale ru ki won to je awon eyan kan gbe sa lo egberin ote ba se npa kan lo kan tun ru orosunnukun ni gbogbo sele yi o efojusunnukun wo